Mo tún kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa òwe àti ìtàn Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ múnú wa dùn, Ọlọ́run ó mú inú tiyín náà dùn, Ọlọ́run ó mú inú yín dùn. Ó jọ mí lójú, ó sì yà mí lẹ́nu ní àwọn ìpè tí a ti ń rí àti àwọn ọ̀rọ̀ tí à ń gbọ́ bí àwọn ènìyàn ti ń kọ́gbọ́n, tẹ́yin náà sì ń kọ́ wa lọ́gbọ́n torí pé ọgbọ́n òpin síbì kan. Aláwùrábí nìkan ò ní orísun ọgbọ́n àti ìmọ̀. Tóníre o, wọ́n ní bí omi bá pẹ́ lẹ́nu yóò pàkúta. Omi bá pẹ́ lẹ́nu yóò pàkúta. Kí ni ìtumọ̀ rẹ̀? Èyí ò tó nǹkan, èyí ò tó nǹkan. Bóyá ọ̀rẹ́ rẹ̀ tàbí ọmọ tàbí aládùúgbò kan ló ń bá fi ọ̀rọ̀ kan jẹ̀wọ̀ tó sì fi ń ṣàwàdà tó fi ń dàpárá. Tó sì ń fi hàn sí ọ wípé n tó ń ṣe yìí ò kò tẹ́hùn lọ́rùn. Ọ̀rọ̀ tó ń sọ yìí kò tẹ́hùn lọ́rùn. Bóyá àwọn orúkọ kan tó ń pè bí orúkọ ìnagijẹ tàbí àlàsára tàbí kò tiẹ̀ máa pe orúkọ rẹ̀ ní pèkúpè. Ó ń fi hàn sí, ó ń fi ẹ̀hónú hàn. Ṣùgbọ́n o ò gbọ́ ohun tó ń wí. Nígbà tó yá, ọ̀rọ̀ yìí dìjà. Sórí pé omi ti pẹ́ lẹ́nu, ó sì ti pàkúta. A lè lo ọ̀rọ̀ yìí nígbà tí a bá rí ẹni tó tẹnu mọ́ nǹkan tàbí tó tẹnu mọ́ ìwà kan láti máa wù, tí a sì kìlọ̀ fún tí ò gbọ́ títí tí ọ̀rọ̀ fi wá dìjà tó di aran, tó di ohun tí à ń fọlọ́pàá tàbí à ń gbére ẹni lọ ilé ẹjọ́ sí, tàbí tó di ohun tí ìjà wá di ìjà àgbà tàbí ìjà àdúgbò. Omi ló pẹ́ lẹ́nu, tómi ò bá pẹ́ lẹ́nu kò ní dòkúta. A lè lo òwe yìí o láti kìlọ̀ fún èèyàn, láti kì í wọ̀, láti pè é wálé, láti dá a padà lọ́nà tó lè dá a wọ̀ tàbí rògbòdìyàn sílẹ̀. Ire o.